oyin ni o oyin lọ́jọ́ òní jẹ́ ó ti dùn jù lọ́dọ̀ tiwa òní lọ́jọ́ bí Ọlájùmọ̀kè Alade ńlá wá ń yọ ṣẹ̀ṣẹ̀ṣẹ̀ Ọlájùmọ̀kè ó sọjọ́ bí èyí ó ṣe tẹ̀mí tòwó tọmọ ìgbàrawọ̀ rẹ̀ ń tàn yí Ọlájùmọ̀kè ọmọ Alade tiẹ̀ ní tánú ayé bó ṣe ń ṣe náà ni kí o máa ṣe ọmọ Alade ó kéré lójú ó dàgbà lóye onínú funfun bí àìmú ẹlẹ́yinjú àánú ọmọ Alade ń bàdàn Ọlámilékan Ìṣọ̀lá ọmọ oníyà àrùn kémi Ìṣọ̀lá wá wò sùnsùn kí n gbórin gbalẹ̀ bàbá ẹ lọ ìwà ìrẹ̀lẹ̀ pẹ̀lú kálawọ́ níwọ̀ Ọlájùmọ̀kè fi ń gbàyè nínú eléré ọmọ Alade n ó kì ọ́ bí wọ́n ṣe kì í ràn bàbá rẹ̀ ńlẹ́ ọmọ Ìbàdàn nílé Olúyọ̀lé ọmọ àjòrò sùn Ìbàdàn nílé Olúyọ̀lé níbi olè gbẹ́njà rẹ̀ oníhun Ìbàdàn mọ́jà tí bàbá yín fi kára wájú lẹ́rú ńlẹ́ ọmọ agbọ́ sásá ogun mọ́sà ọmọ agbọ́ yàyà mọ́ya Ìbàdàn ìlú Kúrè ìlú Àjàyí ìlú Ògúnmọ́lá olódògbò kẹ̀ríkẹ̀rí lójú ogun òwò ṣòkòtò kẹ̀mbẹ̀rẹ̀ bí ìjà Ọlájùmọ̀kè Alade togun ńlá kò ràn bàbá rẹ̀ dákun rọra bínú ọjọ́gun ó sinmi Ọlájùmọ̀kè ní bàbá yín bàbá jà yóò jíjà ọ̀tẹ̀ Ọlájùmọ̀kè ó sọjọ́ bí èyí wàá ṣe tẹ̀mí tòwó tọmọ ìwọ ò ní tètè kú ọ ò ní kánjú yọ sọnù nínú ìràwọ̀ àsìkò.